ọjọ́ tó kú náà ni Osele pé takamba di fourth day mo tó post mi lè ti mọ̀ pé Sanku ti kú ní ọjọ́ yẹn gangan pé instantly tán gbé Sanku jáde tó kú pé ó bóyá either shock or internal bleeding because mi ò rí máàkì lára ẹ̀ inú mi tó dùn pé kẹsẹ̀ bóyá ó kúkú pé ẹ̀wà orí lọ àpádà ẹsẹ̀ dà níbo ni apá gé lọ níbo lórí gé lọ. It's very fresh. Even 20 after 48 hours again, very fresh and clean. Like being on sun, like but oh yolo. Tí ó fi sùn pé kó má jí. Ó sùn kò jí ni. Àwọn èèyàn tó wà òkè bá àkókò lọ. Ó fi jẹ́ accident ó yolo. Débi ọ̀rọ̀ accident ọ̀rọ̀ kíni lọ́la náà àwọ̀ tó kàn. That side. BBC tó wá àgọ́ tó kàn. Mọ́mí Sanku tó ń sọ wípé òun ni breadwinner family àgọ́ tó kàn. I get reason for everything where I post. The reason why I say my friend is not dead, is resting, àgọ́ tó kàn. The reason why I post because mo post pé don't hear the fake rumor. Tó ní pé bí táwọn èèyàn máa ronú lọ pọ̀. Ọ̀rọ̀ táwọn èèyàn sọ yẹn about the rumor don't ẹ má kọjú kún sí. It's not because I want to say I want to prank you my friend is not dead. It's not because of that. But mo ti wo online that man say don't hear about the rumor. You sọ pé bóyá kò tí kú gbà yẹn. I don't say about that too. Mo sọ pa yẹn pé bóyá yẹn sọ pé kò tí kú ló jẹ́ post pé kíni o. Gbogbo àti mo ṣe post ìgbà tó bá tẹ́ wa lọ́rùn ìgbà tí mo ṣe ń bọ̀ ní mọ́tò ni o. Tí mo mọ̀ o. But mo sì wá mọ́tò yẹn mo sì ti mọ̀ tó ti sọ fún mi bọ́ mo believe títí dọjọ́ kẹta tí wọ́n sin Sanku àbẹ́jọ́ kejì náà sin Sanku. Afa ọ̀rọ̀ rẹ tó bá bọ́ sọ́nà ètò sọ̀rọ̀ kan mo fi ọlọ́run tó dá mi wá ọ̀rẹ́ yóò lè pa mí lẹ́kùn o ní wọ́n rẹ̀ pé ọ̀rọ̀ tí mo gbọ́dọ̀ online kan wọ́n trauma mi o bọ́ ẹni tí tó ń gbójú lójú mi kò ju family àti memory mi àti Sanku lọ and the reason why I did not tell him kó tó di gbókù. Okay, ó fẹ́ pé báwo ló ṣe fẹ́ mọ ilé yẹn ìbá sì ti mọ̀ ìbá sì ti máa dé àwọn tá a ti ní project tí mo ti nílẹ̀ tá a ti ń draft lẹ̀ ló ń fún mi trauma ló ń pa mí nígbè o. As people dey talk like say and then they drive recklessly torí kò sọ no never reach 1 hour people wey dey talk àwọn kìíní yẹn they drive recklessly they no dey careless no be Sanku drive no be Lichi drive no be Wakili drive Wakili no fit drive make something fit soap if go wan make it soap but then they drive tamani baba àwọn man travel ale no that time maybe say you go travel they go drive normally they no dey drive anyhow if they dey inside car sef if they drive anyhow like taba say sha da pé ya wọ́n sáré they no dey run reaching no dey run os ko se tí ó bẹ̀rù kú nínú gbogbo wa and first part say mi jáde lọ́jọ́ yẹn Lichi content say imbo Sanku kan ask me no Sanku do it no ló sọ fún mi pé another person don carry Sanku go because you see they ask me again say where Sanku if they say they see some traces I can't go out because that one don't get mind like that sorry choco because they carry now in the sort of abuse like no back look at the person and I pay àwọn èèyàn ìgbà tó di gbowó tán bàbá king ìjàsánwó táwọn sẹ́lẹ̀ owó ṣẹ̀ṣẹ̀ everything nǹkan ló kù tí aláǹsọ́tò owó yẹn kékèké family àwọn Wakili dẹ̀ndé wìtàn Saka àti Richi lókùtà mójútó àti driver àgbà yẹn lálẹ́ yẹn and for next say it can be 12 o'clock lórí. ọ̀pọ̀ ní hospital yẹn mọ́ àwọn ìpọ̀lọ̀ hospital yẹn mọ́ so kí ló kọ́ rẹ̀ èmi àti Choco
àtàwọn local. So I cannot lie, that day again, I don't know, say Sanku don't die, but I don't believe. See, as well, if they don't show me like this, even if they show me, I don't feel. My parents, they ask me, say, how will it be? I tell them, say, you just pray. See, Sanku never die. I'm going to say, maybe my mom don't hear, say, you don't die. I'm going to say, I'm not worried. Adeboye die sometime. Go to Jipada. I don't have a second chance. Second chance. It's not possible now. So, one, I can't tell them, say, okay, my Saka Ati, get come mama again, at our family, Wakili. I can't tell them, say, I'm too shy. Me, I not like me, I the inconvenient person. Surely, Taiwo, tell me. My driver and I can't go lodge for one hotel. Because I want day personally. I want day. So when I say lossy hotel, but I can't never worry. We go to as I be what lawyers can't come because because me this can you actually do the essence be but I can etan choco afford only people get on their phone saka want lady at Richie I will get you on there but get on there to them but they don't know everybody just this so like all at the time not much time be no can dark it ma wa me wan for me load be why people they mix like do down and dark after one day they serve on bus call can one so lẹ́yìn kitchen. I don't believe say someone don't die that time. I don't believe, but when you say like I know maybe they see my I use most of everything, but still yet cry don't come out too. Cause I don't want to make anything so say they cry for Sanku, me cry for Sanku, God forbid. Where my dead body? That's how I'm doing. I'm going to find with me. I told her about I fell around there. I said I can't hear for one piece of my life. You get who's around there. It's my name. Can't do better. So I want choco. My fellow get on there. Like a bound for a bam. When she's thinking she can't get on there, don't worry. So I tried to cool. Maybe me our boy. Milk with that. And when I could have followed him, I'm a jigger from bed. Little daddy could buy me gone. So as I can't sit down, I can't take. I can't tell Sanku, say, Alpha brother, where you did? I say, Alpha brother, where you did? Listen with this. Because now money that you contest them, brother, where you did? Reply me now. Something to say if I test them. So I test me by you got dark or bullet. If I message down like this, if I message something like this, you see, if I message down, hey, try to reply. Message your name 12:19. He call me back 12:20. And I say I don't charge phone that time. So that 12:20. Now 1 minute oh, 1 minute Sanku no reply 1 minute. I come back by 12:20. I call bullet. I want to tell Sanku Alpha brother. Wait, Jay, reply me now. I still call her normal call. Reply me. I want to hear your voice. Charlie. I want. Who be that? I want to hear your voice. Reply me. Even if the last time you reply me. No time. What's it going to just calm down small?
That time, I don't think Dona koko no kala. That time, I don't see believe anything. She be go outside. Ẹ wo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wo a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bo ẹ̀yin olólùfẹ́ wa gbọ́. Ó dàbọ̀.